Gbìyànjú, ó ti ń bọ̀, yá gbìyànjú, ó ti ń bọ̀, bí. Gbìyànjú, ó ti ń bọ̀, bí. Ó yá gbìn. Ìyá, ṣé lè fi ojú tó ní? Látàná tí mo ti ń rọbí, mo ti ń rẹ̀mí. Torí àkọ́bí ọmọ tó jẹ ni ó yá gbìyànjú sí ó ti ń bọ̀ bí ṣàánú ọ̀rẹ́ arábìnrin ó yá gbìn ó ti ń bọ̀ gbìn agbóyè ń kọ̀ gbìn ó ti ń bọ̀ yá gbìn ó ti ń bọ̀ gbìn sí ṣàánú ààrẹ ó yá ṣàánú ààrẹ ṣàánú àwa náà ó yá gbìn lẹ́ẹ̀kan tí ó ti bọ̀ bí lẹ́ẹ̀kan sí. Bákan náà ni ó mọ ṣe ń tì. Ìyá yìí fa kí ló ní o. Tí lè bá wo sọ́kọ̀ mọ́ ohun tí ń ṣe mí ni. Ẹsẹ̀ ló wà ní kọ́ ọjà wọlé báwọn. Kò ní ṣe ní ká wọlé. Ọlọ́run mọ́mọ́ sọ mí lórúkọ burúkú. Ihun tí ìyá àti bàbá sọ mí káyọ́ mọ́mọ́ pè mí bẹ́ẹ̀. Ó yà kí ló sì sọ̀rọ̀ mi báyìí. Gbogbo tí bàtì ẹ̀sẹ̀ náà kọ́kọ́ jókòó. Fàpèrè tẹ́. Ìjókòó kọ́ lọ kan ṣàánú mi. Wọ́n ní kọ́ fàpèrè tẹ́ ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ fàpèrè tẹ́. Ìtì pọ́jọ́ méjì lọ. Ìtì pọ́jọ́ méjì lọ kó mi ọ̀rọ̀ bí fọ́jọ́ méjì. Sọ fẹ́ gbọ́dọ̀ lu ọ̀rọ̀. Ìlówó sí abẹ́. Tán bá gbé kúrò níbi kan sọ fún mi tán máa ń gbé ká. Ó ti ń péjọ méjì lọ báyìí nìsí. Kó mi ọ̀rọ̀ bí fòdìdí ìjọ méjì. Oríta ibi tí wọ́n ń gbé sí ìwọ́n ti gbé kúrò mẹ́ o. Ṣé ló lọ rẹ̀ fọ́ mọ́lẹ̀ fúnra rẹ̀? Èmi. Ó ń ṣera rẹ̀ nìyẹn. Sọ nínú ìwádìí tẹ̀lé ṣe. Ìfàyà kó yé ni pé ìwọ gangan ló ń ṣera rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé wá àtàyà rẹ̀? Ìgbésẹ̀ tẹ́ ẹ gbé. Ìgbésẹ̀ kankan. Ronú sí ẹgbẹ́ gbèsè. Èmi. Bẹ́ẹ̀ ni mo sọ. Yíyọ kí n mọ́mọ́. Nígbà tí ojú ọmọ pọ̀ wá tá a rí pé àgbà ti ń dé ńlá ló lé àwòrán kan níyẹ̀mí wò. A máa ń gbà tá a débẹ̀ ní wọn bá lọ́kọ̀ làmà. Lọ́lọ́mọ ń bẹ tóun ó ṣe fún wa. Ó ní àmọ́ ọmọ tó kún lẹ́ báyìí ọlọ́mọ náà ni. Ó ní sáà lè sí èmi rẹ̀ gẹ́gẹ́ bí ohun tèmi náà sì mọ́wọ́ yí padà. Mo sì mọ̀ pé tí a bá ti ní so lè sìn ohun tí ń bẹ lẹ́yìn ẹ̀fà. Ó jẹ̀jẹ̀ lọ bẹ́ẹ̀ ni. Mo sì gbà ká mú un. Ìfẹ́ tí sì ń bẹ láàrin èmi àti ìyàwó. Ó kọjá ọ̀rọ̀ àbímọ. Báwa méjèèjì báwa bá bímọ. Ẹni ò bímọ ọmọ ni ó sìn. Ẹni tí ò bímọ ọmọ ni ó sìn. Kò wọ́n ọ̀rọ̀ òkú ẹni tí ò bímọ tájá jẹ ní sí. Bí mi sì gbà pé ó jẹ́ àmà lọ lẹ́nu. Ẹ wá jọ lọ yìí. Ọ̀ ń tara rẹ̀. Wọ́n ní bọ́mọdé bá ń bẹ̀rù òkùnkùn kò yẹ ká bá wí. Bẹ́ẹ̀ bá lágbàlagbà tó bá ń takùn mọ́lẹ̀ wọ́n lọ yẹ ká fura sí. Wọ́n bí ìyàwó rẹ̀ ọlọ́rin dọ́wọ́ kú lẹ́yìn. Ó padà lọ́ọ̀rẹ́ tọrọ ọmọ náà. Ọmọ náà lọ fẹ́ bí tọ́wà lápàkà yẹ ẹsẹ̀ kan o. Yé! Má ṣe yé. Obìnrin pa mí. Má ṣe yé. Obìnrin pa mí sọ́yẹ́ ó sí báyìí. Wọ́n bèrè lọ tẹ̀lé. Sọ́yẹ́ kò sí báyìí. Kí ni lọ́mọ tí a ní ọmọ náà ni? Ó ti tọrọ ọmọ náà. Òun náà ló sì fẹ́ bímọ. Tọ́wà lápàkà yẹ ẹsẹ̀ kan o. Wọ́n lábà wá dá sí kẹ́yìn àpò kí ló méjì. Inú ìlú mi náà. Ìwọ ni kò sáré. Kí ni ṣe báyìí? Mo ló sì ń gbọ̀n yìí. Kí ni mo fẹ́ ṣe báyìí? Wọ́n lọ́rọ̀ kan lẹ̀ kan bá lé yóò padà kan jẹ́jẹ́ mi mo jókòó. Ó ti kan jẹ́jẹ́ mi mo jókòó. Ìkan lọ gbọ́dọ̀ fọwọ́ múnú méjèèjì. Nínú káyà rẹ̀ ó bà mí kú. Káyà ọmọ ọbẹ̀ láyé. Tàbí kó bà mí yè kíyàwó rẹ̀ kó gbé kúrú jẹ. Ọmọ mi kò sí mi. Sẹ́yìn rán
bó ló ṣe rí tú. ó lè rí tú. sáwọn ẹgbẹ́ rẹ máa ń tú. ṣé àwọn ẹgbẹ́ rẹ máa ń sí ni. bẹ́ẹ̀ ni ṣé orí sójú òtí wọ òpónú àpòdà ni o. ìwọ nìkan lóbìnrin tí màá rí tó máa múra bí ọkùnrin ṣebí tó bá múra bí obìnrin ó lè túrò lẹ̀ ó tù yẹ̀yẹ̀ sórí wóbi ayé asẹ́ ló wà o. ó yà mí lẹ́nu torí pé aṣọ táwọn bàbá rẹ tí wọ́n wọ̀ tí wọ́n kó lẹ̀ nìkan wá ń wọ̀ ó lójú tí ó nílà ká ẹ̀ tó. òtún àmọ̀gán tó dùn mí lọ́rọ̀ ẹ̀ ni ẹ̀jẹ̀ èkó ni ọ́ ẹja tó ń kú lójó ọ̀sùn ní ọ. ọgbà tó dàgbà tó lọ tó wá fẹ́ gbọ́ kọ bí ìrẹ́ tó dàgbà tó sọ ló kọ rí inú ẹ̀ wá ń dùn wọ́n ṣe tìgbà lọ sí ìgbà bíi ìwé rẹ̀. ìṣẹ́nu ẹ̀kẹ́ lọ gé orí àwọn bàbá mi rẹ̀ kán gbé kó bẹ̀ kán wá gbé orí wọn sórí títì ẹ̀ kó lè bá wọn ṣe bó ṣe ṣe. sójú òtí ọ ni. wo àwa bá ṣe wà á yá wèrè gan ọmọ mẹ́ta níyà ayé tí wá bí o. ìyá ayé bí faradó. ìyá ayé bí ọ̀sán òsáré láwẹ̀ o. ìyá ayé wá bí àwa méjèèjì. ẹgbẹ́ mi orí búkú jọ gbé kékeré gbọ́dọ̀ ẹ̀yà wò. ẹgbẹ́ mi o ṣé ẹ wá yọ̀ fún mi ni àbẹ́ ẹ wá yọ̀ mi. àwa yọ̀ ni. àwa yọ̀ ni. bẹ́ẹ̀ ni. olùsọ́sẹ̀ kẹ̀ bí akèrèfé. abẹ́rẹ́ mo sọ rí. torí pé bọ́ọ̀bà wáyé asán olùsí ẹ̀wọ̀n filẹ̀ bí ẹnu ẹ̀rọ bí ríbi tí èyí ti dàgbà báyìí kó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lóko tí ẹ ti yẹ. obìnrin táwa mọ̀ ọmọ pínpín débìlà. kí ló dé kó fìlà tó yẹ káwọn máa lé ní wọ̀dé. àánú mi ṣe ni ẹ sì ń dánú bí mi. ẹ lọ kódò. ọmọ máa ń jẹ yín ìbàwọ̀ jọ bàbá rẹ̀ ló mà ṣá. bàbá wa kí lélẹ̀ kí ni. alóbìnrin sọ̀rọ̀ nípa kéke kò ní í gbẹ́yìn kò ní í jẹ́ àwọn tóbi yẹn ní sẹ́mu túbú ìyá tẹ̀. ikú ni mí èmi ikú fọnà ọmọ kútí kò lè pa èmi ọmọ àrùn táwọn ò lè ṣe iná ni mí wọ̀ mójú ẹ̀ ní ọ́ dá mi kò ní í gbẹ́yìn. fún náà gbàrú òjò tí ń bá níjà tí ń gbójú lè máa bẹni lọ́wọ́ ẹni bàbá mi ní máa ń fìyà jẹ lẹ́sẹ̀ lẹ́yìn ọdún mẹ́ta oṣù mẹ́ta ọ̀sẹ̀ mẹ́ta ọjọ́ mẹ́ta wákàtí mẹ́ta ìṣẹ́jú mẹ́ta èmi kú fún náà níjọ́ ọba tẹ̀mí ló dín ìyẹn ṣe ọwọ́ rẹ̀. ọjọ́ náà làwọn akéka torí òbí tó gé kí n kúrò bá ní wọ ọ̀tá ni tó tún wà kúfọ̀ náà lákòókí ló gbé mi náà ọ̀dájúdájú wò sí tún fi ń ṣe ààrẹ níbí látijọ́ tó ti délé ayé sẹ́mọ̀ bẹ̀rẹ̀ méjì hàn ni ọwọ́ á mú àwọn ọmọ rẹ̀ mi ó ṣe wọ́n báyìí kúfọ̀ náà ìkànnì ọ́. bàbá mi torí pé jọmọ rẹ yín ni o. ọlọ́mọ yìí ọmọ ọ̀rẹ́ rẹ ni ọfọ́ra lórí orígbó tọ́bájọ́mọ̀ tá rẹ kí lọ́wọ́ á ṣe sí ìwọ ọ̀kà tó dájú yìí wọ́n mi jẹ́ kí n sọ fún ọ níjọ́ ọ̀nù bá bílẹ̀ ọjọ́ náà ni ó pàgbẹ́ tó bá pín mi lẹ́mìí ni wọ́n tẹ́ ń ṣe wọn ó ní ròtì ìwọ ọ̀kà burúkú yìí. àwọn ọmọ yìí máa ṣẹgbẹ́ rẹ̀ ọba wọn láyé ni. irọ́ ọba wọn láyé ó jù wọn lọ. tẹ́ sọ̀rọ̀ burúkú sí kọ́mọ̀ pé tóun ṣe ọ̀dà. àní ọmọ sọ kankan. ó ń bàjẹ́ ọmọ ra kó wọ́n tó ẹbọ ọmọ lólè. kú fọná dákun mọ́dà bàbá rẹ lóhùn sọ́dọ̀ àwọn eléyìí ọmọdé ni wọ́n jẹ́ ó jù wọ́n lọ èmi tí mo jẹ́ bàbá wọn gan ẹsẹ̀ ẹgbẹ́ mi ta ló sọ pé orí ọmọjọ́ mẹ́jọ gbà kó orí ọmọjọ́ mẹ́jọ gbà kó àmọ́ tí ó tẹ̀yìn rẹ̀ yọ lẹ́yìn kó lèmi ò ní sọ. kò sí tí ó tẹ̀yìn lè yọ èmi lèmi bí òun ìwọ tó bá wà bẹ́ẹ̀ ṣe èmi gangan ni kò ṣe fún báyìí má ṣe bá wọn ìwọ mà wá àbí ìwọ ló lọ́ọ́ kò mọ jáde ìwọ ló ní bàbá gbogbo ọdún ni wọ́n kọ́ jáde ọwọ́ ń kó mọ rẹ jáde lónìí àwọn tó wá bọ̀ sásì yẹyẹ ó ti mú ọ ọmọ lé mọ. ẹ sọ́dọ̀ mọ̀ ọmọ sẹ́ni wọn ọmọ wọn ti mo bí. ẹsẹ̀ torí kọ́ bá lè sọ wọ́n de wúrẹ́ lè pa ẹ lọ mú ọ̀bẹ wa kọ́ wa pa wọn. ẹ pa wọn lójú mi. kí wọ́n tata ni. wọ́n bá wọn pa wọn sí wọn lè kí sọ́yẹ́ mọ́ kí lọ́ọ́ sọ lẹ́nu. ọ̀sán ni wọ́n fẹ́ ọ̀yà bí pé kí ni wọ́n fẹ́ràn ṣe. ìyá mi dákun sọ́dọ̀ mi tí mo jẹ́ bàbá wọn gan nígbà tí èsì pé mo ya wèrè mọ́ tilẹ̀ tẹ́lẹ̀ wọ́n wà kọyìn rẹ̀ wọn ò ní fẹ́ wébò bí bá fẹ́ wébò tán wọ́n tún máa gbé yẹ̀rẹ̀ wọ́n máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni dákun oṣù bá mi rè èyí dákun sànú dẹ́gbẹ́ fún dákun ara ni ọmọ tí mo dákun sànú mi. ọ̀dà fún ọdún wọn ní ọ̀dà kù oṣù bá fún sànú rẹ̀. dẹ́gbẹ́ fún. ẹ̀rọ kú sí bẹ́ẹ̀ máa máa omi ẹ̀rọ àrẹ̀pájúdà sọ́júdà èèyàn. sẹ́ẹ̀rì tẹ́ ẹ bá tún sọ̀rọ̀ ẹ má sọ kankan bí mo ṣe ń wọ̀nyí wọn sẹ́ẹ̀rì tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ mọ orí èèyàn tí mo jẹ́ ẹ wọ tẹ́ mi aláwọ̀ mi yìí ìrọ́kẹ́ ẹ̀fà ni tí mo bá sọmọ yín níwájú orí ẹ sì máa bèrè bí wọ́n bá ti ta pọ̀pọ́ọ̀fù elépo
ṣé ti gbọ́ ọmọ òfin ọ̀fẹ́ pọ̀ nínú ọmọ wù yé jẹ. nígbàdà tó lọ sí báyìí ọjà kébé kó tó bẹ́ẹ̀ o tó bẹ́ẹ̀ ṣe kàn mí o tó bẹ́ẹ̀ kí ló tó kó tó bẹ́ẹ̀ ṣe báyìí ọjà kò ní mọ fẹ́ bàjá kò ní bí ẹni olówó ẹ̀ bá lé o olówó ẹ̀ bá lé o. fìmílẹ̀ kíkà ni o tó fi dìdàkudà lọ́wọ́ mi lọ́wọ́ irú kí ni mo fẹ́ ṣe báyìí. ọ̀rẹ́ wa mo ń dà lọ mo wulẹ̀ kágídí mo fi iṣẹ́ lé mo wá sí i òpó tó ṣẹlẹ̀ pátá ló ti yé mi. arágbèrè ọ̀gá ìjànjẹ́ ìyábẹ̀lẹ̀ jà ìkòkò onídẹ iṣu àkànnàmọ̀gbò ni wọ́n fi ṣe iṣu àkànnàmọ̀gbò tá a sì rí yìí ẹnì kan kì í gbìn yóò dédé lálẹ́ wù lọ́dún ni tó túmọ̀ sí pé o ti ń dọwọ́ rú ọ̀rẹ́ àbí ọgbàbọ̀dé. èmi ọgbàbọ̀dé. ǹjẹ́ parọ́ fún ọ kódà tí n bá ní nǹkan kan tí mo sì fẹ́ gbà tó jẹ́ wọ̀ ló ní wà bá wọn lóòótọ́ èmi rẹ lájọ ọmọọṣẹ́ ṣòkòtò ní ògbó ọ̀rẹ́ ò ní gbó ògbóró ní péjò inú àwọn òpéjì kódà bọ́ọ̀ bá wàá tún ní nǹkan kan tí tó wà lọ́wọ́ rẹ̀ tèmi ò sì mọ̀ ṣé mi ní kó fún mi ni lóòótọ́ èmi rẹ̀ lájọ ọmọ ìdí ògùn yìí kò sẹ́ni kẹta àṣàláwò òun lẹ̀ tó lè fọwọ́ ẹ̀sọ́ yàgò mọ́ àmì mi ò fìdí ẹ̀ hàn. bóò ló ṣe wá mọ̀. bí ọ̀rọ̀ kù sínú láti ìgbà ìwọ náà mọ ọmọ tí mo bí tí mo jẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ fún ọmọ ó ṣe nǹkan kan wọn kàn mú kínní ọmọra ni nígbà tó wà bí ọmọ ọdún 6 sí 7. agiri àwọn òde ìbọn ọ̀gàrà àwọn èmi lálẹ́ òjò lálẹ́ gẹ̀rẹ̀ tí ọkọ̀ agbọ́n wèsèwèsè àwọn ni wọ́n láwọn ọ̀sẹ̀ fá fún àbínú di Ọ̀yọ́ ó ní talẹ̀ sẹ́fà fún tó ti là tó sì lù wọ́n láwọn làwọn sẹ́fà fún àkùkọ gàgàrà abógbé dùgbẹ̀ ọbẹ̀ gba ayẹlẹ ìníyà yín jẹ ní rẹ̀kúnrẹ̀kún ní ọlọ́fin ó ní ẹ má bọ̀ láti ní wẹ́yẹ ẹyẹ àmújiyán ẹyẹ àtúndàmàlà talẹ̀ sẹ́fà fún tó ti là tó sì lù wọ́n láwọn làwọn sẹ́fà fún àkùkọ gàgàrà ọ̀rùn mẹ́la. ẹ gbẹ́sẹ̀ ogun tẹ̀ ń ṣe ò lè jẹ́. irú èmèrè ọmọ burúkú rẹ̀ ṣé mèrè ọ̀gẹ̀dẹ̀ ní tiẹ̀ ni àbúrò nítorí àwọn èmèrè gidi nǹkan dáadáa ni wọ́n máa ṣe mo ń ṣe oògùn tó jẹ́ pé ni mò ń ṣe kó o tó dáyé ibẹ̀ náà lèmi àti ẹ ti ń jẹ ọ̀wá ni kó o má jẹ sẹ́nu ká má jẹ ló ti jẹ. ó dáa ṣé ẹ rántí fi ewé ṣáré pèpè sí i. ṣé kíní lójú ẹ rí báwo ni wọ́n ṣe mọ̀ wípé ewé sáwèrè pépé yọ wà lẹ. bọ́mi ṣé wọn ní àgbọn kò sẹ́ni tó yé. ikú fúnná ó ti lórí ṣá. àwọn kan fi ṣe èkó tí ó ń dodo mọ jẹnu lé mi ní àyè. ọ̀la kan bọ̀ alẹ́ ìwé ni mo fẹ́ sọ. ọgbẹ́nu tán ọ̀rọ̀ náà fa látàdá ní kò tó wá sépo nínú ẹ̀. èmi rò pé ṣe ló ti lọ́ọ́ fẹ́ máa gbàgbọ́dé ni. sórí bí tí wàá ṣe o ká ní ṣe é dáadáa inú mi mọ̀ kò sẹ́ni tí ò lè kojú bẹ́ẹ̀ yẹn bá gbéná kárí ọ̀sọ̀ kalẹ̀ kó fọ́nà èyí sí ọmọ dáadáa gbogbo ìgbà ní máa jẹ́ ìrántí ìyàwó ọkàn wáyé ọwọ́ apá ó sì lọ wà ń dá mi láàmú èmi gangan ní mọ̀mọ́ fi àjẹ èmi gangan ní dà láàmú ní tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ ara mi yóò yé mi mọ́ báyìí. ní tá a ṣe lélẹ̀ bẹ́ẹ̀rù bá kó kìtọ́ bá kọlẹ̀ ó níbi kan náà bàbá wa máa ń gbé ká júwe ibẹ̀ fún mi. sọ fẹ́ gbọ́ yá gbà fún mi sọ ti gbọ́ kódà bẹ́ẹ̀yàn bá pàdé kú fọ́nà bẹ́ẹ̀yàn bá ṣe tíwáìlẹ̀ orí fi ni wáìtẹ̀ ní ká máa ṣe fún àwọn atájú bàbá rẹ̀ gangan yá káwọ́ sókè ká tó máa tẹ̀sẹ̀ mọ́lẹ̀ ká ṣe wáìtẹ̀ yá gbà fún kú fọ́nà. ìtọ́gbẹ́nu rẹ̀ dùn ti wá lọ yá gbà fún májà ṣe tíwáìlẹ̀ kọ́ mọ́dà bí àrífín wáìtẹ̀ sọ ti gbọ́ yá ṣe wáìtẹ̀ fún ọlátàbọ̀ kí o. ọlọ́run má jẹ́ kí. ṣé ìwọ rí pé ẹsẹ̀ lánàá kò fọlọ́ fún wa sí ọwọ́ wa. Fálànà látijọ́ tó ti bí mi sóde àná kò ṣe lè rí kéèyàn sì mú òdìdí èèyàn méjì ó sì sọ wá di ẹran. ètò wa dùn mí jù ni pé ó sọ wá lẹ́rìn náà kó fún wa ní èrè jẹ. èdè ìyá yìí ó gbọ́ ìbùkún ni kí bá ṣe pé èyí tí òbí ìlú pẹ́ dá nígbà tí èèyàn sọ wá di ẹran tó wá ní pé kó tó wá ṣe kíni kó tó wá fún alẹ́ rẹ̀ jẹ èmi ẹ̀ṣẹ̀ ẹran tó ń fún lè rí o tó ń pèsè lè fún mi ní bí ewédú àbí ewé ẹran àbí ṣọkọ ó sì mọ bàbá tó bí wa lọ́wọ́. ọyá mi nà lẹ́nu ọyá mi lẹ́nu àṣẹmí káyéfì
ṣé òun kẹta sí kí la lè ṣe. á lọ dènà dènà yóò jẹ orí burúkú nù yá wọ́n Ifálànà jẹ́ kí orúkọ ẹ̀rọ lásìkò tá a wà yìí o gbọ́dọ̀ lọ lànà síbi tí ó ti jìyà ni. Fákáyọ̀dé ó sì gbónú báyìí. afọ́fun gbé mu ní o ẹ̀ ń tà àti ìdènà dé tó sọ wá dẹran tá a bá wà lọ dènà dé tá a sọ pé a fẹ́ àfikún sọ wá dá a yẹn. àpòdà ni ọ ṣé torí pé oṣù mẹ́fà ló gbà lọ́wọ́ mi. mo jù ọ lọ. iná náà wò. oṣù mẹ́fà sóòlè tó bá yọ kó nu ọjọ́ orí rẹ̀ ṣé ń gbé ni o. ẹ bá mọ̀ pé tó ẹ kó gbọ́ tó ṣe bí o ni wọ́n mọ̀ ìgbà yà sàn ló wà àbúdá yà ni o. ìgbà tí yà mí rẹ bí ọtán ibi rẹ lórí ìlú bá gbé bá tó gbé lọ bá gbé lọ́dún sáré wọ́n máa wọ káàkiri gbà ọmọ tuntun wà mí ibi lélẹ̀ wọ́n máa wọ ọmọ tó fẹ́ wọ́ sí. olùsáré kí ni fi jù mí lọ kí ni nìkan tó fi jù mí lọ oṣù mẹ́fà ló gbà lọ́wọ́ mi. fẹ́sọ̀ lè jí lọ́jà ni. ìdí rẹ̀ ló ti fẹ́ jí mi. Ẹ̀dìbìlà. Ebìlà. Ẹ̀dìbìlà. Ebìlà. Ẹ̀dìbìlà. Ẹgbẹgbẹ tí ẹgbẹgbẹ wọn á yẹ. Ẹgbẹgbẹ tí ẹgbẹgbẹ. Ẹgbẹgbẹ tí ẹgbẹgbẹ wọn á yẹ. Àwọn ìyá mi o. Àfàró. Míyàn. Sàfàró tó ní míyàn. Òun fẹ́ ní míyàn. Sóhun fẹ́ agbóhùn kiri alóló ìbú. Ọ̀rọ̀mìlà lọ kọ́kọ́ dún míyàn. Gbàgbọ́ mẹ́rẹ̀gùn. Ọ̀pọ̀ ló yẹ kó sọ ọ́ di. Mo ní sẹ́kọ̀ lọ́wọ́. Sẹ́kẹ̀. Assassin. Bọ́n bá sàṣìyàn, ó tó mọ̀ kú díẹ̀. Iṣẹ́ ọ̀nà fi bàbá sọ̀rọ̀ ká. Èròjà rẹ̀ nìkan kọ́ minúminú torí pé a nílò. Mo mọ èròjà rẹ̀. Mo mọ èròjà rẹ̀. Kí ló èròjà rẹ̀? Ìdùn tí o ti bí lórí. Àgàn tó gbó. Ẹkùn tó bímọ lọ́wọ́. Ẹ̀jẹ̀ tó bá jáde ń di ẹkùn. Àwa gbé. Ó fi owó gbé. Ẹlẹ́ẹ̀kẹta. Ìjàpá. Àbùké. Ọ̀nì. Gbogbo àtọ̀. Gbogbo ẹ̀dá. Àwa lọ́wọ́ àfẹ́ tó kọ́la. Àfẹ́ tó kọ́la. Àwọn àfẹ́ jó iṣẹ́. Fákáyọ̀dé sórí iṣẹ́ tí wọ́n sọ kì í sọ̀nà ẹgbẹ́ lọ́gbà. Eléyìí tẹ̀mí sọ yìí Fákáyọ̀dé o wọ́n lọ wá abódìyẹ tí ń ṣe nǹkan oṣù. Gbà abódìyẹ tí ń ṣe nǹkan oṣù. Abódìyẹ tí ń ṣe nǹkan oṣù. Òṣìṣẹ́ òkúrú. Àtàdàrú méjì. Dáná sàn. Kí n parí iṣẹ́. Ó wà òṣìṣẹ́ olóòdùkú. Kó fi pamọ́ ọ̀tá rẹ̀. Ṣèbí ẹni tó sọ wá lẹ́rẹ̀ tó ṣe wá láàbà tí mú wa rí nǹkan tó sọ wá di agbára bàbá wa. Ọ̀dà náà ò fẹ́. Ọ̀hún kẹlá gbẹ́ngẹ́. Ohun kan làlùkọ́ fọ́ọ̀hún. Ọmọ bu wa. Ẹ ṣubú wa. Kékeré àjẹta kété. Ìbò bàbá lọ. Bàbá sálà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Adé bàbá lọ. Adé àwọn ẹlẹ́yẹ lọ. Òun yàtọ̀. Àtọ̀mù. Ibà ibà. Ibà ibà. Ibà ibà. Ẹlẹ́kẹ̀rú. Ogun rí abẹnú. Ibi tí mo parí ẹ̀ sí lélẹ̀. Ṣé o rí iṣẹ́ tó ń wọ̀ lọ́wọ́ mi? Iṣẹ́ kù díẹ̀ ni. Tó bá jẹ́ pé òfúùtù fẹ́ tẹ̀ ni, yóò kú lẹ́ẹ̀kan náà. Ikú láti pani lẹ́ẹ̀kan ni. Òòsà láti gbé ni wọ̀ bí ẹ̀wù. Tó bá jẹ́ pé òun náà wá ṣe kíni, tó lágbára. Yóò mọ̀ pa díẹ̀. Tó wá lẹ́lẹ̀ náà, ó sì wáyé. Tí wọ́n bá fi jí láàárọ̀ ọ̀la, nǹkan ó ti ṣe. Ó dẹ́gbọ́ olúkọ́rọ́bọ́jọ́ mú ọ̀pẹ́ kú. Ayé àdìyẹ náà gbẹ́yẹ. Adẹ́gún kan tẹ̀dítẹ̀dí tí bẹ́lẹ́ ìkùlé ọlọ́fin. Apẹ́rọ́gẹ nínú kàmàdùmàdù. Apá Àtún àlà abẹ́yẹkú ti ṣe bàbá yẹ. abẹ́jìgbà tí ìjọba bá yìí. Adákọ̀wé ti ké mẹ̀yàmẹ̀yà. Àìpẹ́gidẹ lójú. Ìtọ́wọ̀ ní láyà. Ẹnì kan gbọ́dọ̀ kọ́sọ́ mọ́ni bẹ̀rẹ̀. Bọ́ọ̀bá gbàgìdẹ lójú. Ẹ bọ́dọ̀ lọ pẹ́ lójú. Bọ́ọ̀bá kọ́sọ́ mọ́ni bẹ̀rẹ̀ ya. Sọ̀kànnà ló fà lásọ yá. Orí pé wẹ́rẹ́wẹ́rẹ́ bá lè rí bọ̀ ìbá lè lu ìgbín. Wọ̀rọ̀wọ̀rọ̀ báyìí lẹ́yìn bọ́lọ́dún ọ̀pẹ́. Ẹyin tó láyé o. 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 Ṣé mo gbin lórúkọ náà gbé wá ikú? Jẹ́mẹ̀jì lórúkọ tá a pé wọ́n àrùn. Yìí ń fà bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ lórúkọ náà gbé ìyá mi. Àwọn ìyá mi ò sọ̀rọ̀ mọ̀ ní fi apanimọ̀ wá kó olóko lóru. Olùgbò. Ó yá máa fi kún. Máa fi gún. Ọ̀nà. Kí ló kọ rẹ̀? Kúfọ náà ni. Kúfọ̀nà. Kúfọ náà. Ayé ti fọ́n náà rẹ o. Kọ́ máa gún ọ ní o. Ayé ti fọ́n náà rẹ. Ẹ ò lò kò jú ẹ lọ. Bá a ṣe wá parí ẹ̀ tí o bá fi lè kú báyìí kó tó dàárọ̀ la yọ jáde láyé. Ṣé ká rán kíní ìsinú afẹ́fẹ́ àbí ń gbélé? Bẹ́lẹ̀ ni. Ká máa rán afẹ́fẹ́. Báwo ni afẹ́fẹ́? Bẹ́lẹ̀. Òsínbàjò o. Òsínbàjò awọ ayé. Òsínbàjò awọ àwọn ìyá mi. Ayé fún àṣà. Òsínbàjò. Yà lọ, gbọ́dọ̀ pẹ́ mi ta wà.
Adé bá Àṣàfà. Ọ̀sìnbàjò. Ó fọ̀nà. Ó fọ̀nà. Ìyàwó lọ wá sùn máa obìnrin kóbi ọmọ sùn oorun báyìí kọ́ ọmọ lè lọ àárín àwọn èèyàn kóbi ò sùn báyìí pé bóbi bá sùn báyìí òwò bí tó ti ń ná pàpàpà ábìrún oorun ìyàwó wá rè báyìí kóbi ọmọ sùn tẹ̀mítẹ̀mí ó léwu bóbi sùn tẹ̀mítẹ̀mí bó bá bímọ kò ní mọ̀gbà tí ó fi yí lú ọmọ kó ìyún tó wá kéré kọ́ lọ ní sùn kọ́ mọ́ lè sùn láàrin àwọn ọkùnrin kó sùn tẹ̀mítẹ̀mí ṣé abẹ́rẹ́ ò ní ti tutù iṣẹ́ tí mo ní mo fẹ́ ràn kọ́ àbọ̀ lọ. Fímọ́lá kàlàkà pẹ̀lú ọmọkúnlẹ̀ ooo. Ikú tí pa ọmọ tí bàbá dúpẹ́. Àrùn tí ń ṣọmọ tí màmá ò gbọdọ̀ gbé. Ikú fọ́nà ooo. Ẹ̀bìlà ẹ̀yà àgọ́ ó ti dóde ooo. Ó lè ti jáde láyé tó ṣe mọ́. Àwa ẹ pẹ̀lẹ́ o. Bóyá nìkan. Adúpẹ́ o. Àwọn ní ká wá bọ̀ ní pé kò má Sáràfíà ni. àlàáfíà. Ṣé mo di etí ò lálàáfíà? Nǹkan kò sí ọ́. Ṣé mo di etí nǹkan ṣe? Ẹ̀dá Ọmọ rẹ̀ wá láti inú. nǹkan kò mọ fún ọ lára bí pàtó fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ àbí tó sùn tí wọ́n fún ọlọ́run pamọ́ orí ibùsùn. Bí kí ẹ̀ máa lálàákàlà bí káwọn àlejò ló máa ní Bí ọ̀gbìn. wọ́n lù ọ lójú oorun. Nǹkan kò sí ọ. Ọ̀rọ̀ yíyé mi. Ṣùgbọ́n kò yíyé ni. Ẹ̀yin ò mọ̀ pé a kì í bọ́kùn ẹ̀ lórí tẹ̀. Pírí báyìí lólógójì. Ojoojó sì ní ṣòwò kó mọ̀ lè nájà. Pọ́pọ́pọ́ lára tá lé. Yóò yọ tó bá gbà láyè. Àṣẹ wá lóbìnrin ń ta ẹ wo bí gẹ́gẹ́ bí tí wọ́n fẹ́ bọ́ bí ọ ní pé tó ṣe wà inú rí o máa dà o bíbà tó bá fẹ́ sùn tó fẹ́ sùn ní bíbà tó fẹ́ yàgbẹ́ Nígbà tí wọ́n fi nǹkan kúrò ní orí kìrìkì àná. kò sí ọbẹ̀. Fálànà, Káyọ̀dé, ẹ má fọ̀pá pọ́ọ̀lù ọ̀pọ̀ lọ péjọ. Gbogbo tẹ́ ń gbìyànjú àti mú. Èmi náà mú un. Ebó ń rè. Rí i. Mo bá wọn sí ọ̀dọ̀já ó bá tí wọ́n bá ní ìtòsí ọ̀ kékeré ni o. Ayé ó padà ní gẹ́gẹ́. Ẹ̀yọ́ gbàlejò àwọn àṣàfà ayé. Àwọn àbúgbọ́n wọn lápapọ̀ látòjó sẹ́ńtúrú ọ̀rọ̀ ayé ìṣúwàlà. Ṣé ẹ rí i? Gbogbo akíkanjú ẹ̀dá ilé ayé ni ó dojú kọ ogun. Àdúrà ni pé kógun mọ̀ borí wa. Ogun ò sì ní borí tèmi. Ẹ bí kò bá borí yẹn bí gbógun mẹ́ bá wá dé lórí rẹ̀ fún. Fi gbógun mẹ́lẹ̀ o kò sí ìkẹ́tọ́ kan gbógun bọ̀ ní ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Ẹ wo bí o mọ̀ ní sọ̀rọ̀ ń tiẹ̀ nígbà tí ọwọ́ ogun bá bọ̀ ogun bẹ̀ gan-an rí ẹ yóò bọ̀ ọ́kẹ́ jálù. Sọ̀rọ̀ rẹ ní gbógun mẹ́. Àwọn kan sọ̀rọ̀ àwọn ní bọ́tíjà torí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ jáwọ́ kẹ́ ẹ mọ́ fira yín pò bí lẹ́kún. Ká ló ń bá wí. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín dàbí kó àgbà. Wo pẹ̀lú Ẹ ṣàṣàánú àwọn tó bí yín. Tọ́wọ́ ti gbógun mẹ́ pa. Sẹ́kẹ̀sẹ̀kẹ̀ mú àbámú sẹ́kẹ̀sẹ̀kẹ̀ mú bọ́bọ̀ sẹ́kẹ̀sẹ̀kẹ̀ mú àbámú àsàfáyé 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 ẹ fà á ní. Olórí ibú ni yín. Ẹ lè jáwọ́ bẹ́ẹ̀ sì jáwọ́ ẹ̀ jàsẹ̀. Ẹ̀dá jálù. Mo ní ẹ lọ dànù kẹ́ ẹ sàn bí odò kẹ́ ẹ parẹ́. Omi kan lè gbé ọ lọ́lọ́run ó lè jó mi nù rí. Àkúkú bí Àwọn ìyá rẹ̀ kàn sí ọ. ẹ sì banú ọ̀tara yín jẹ́ láì ṣe. Tí n bá fi dóbi yín lóró wọn lè lu ẹ̀ ṣe kàn. Ó sọ̀rọ̀ ara ẹ̀dín rẹ̀ tó sì mọ̀ pé ẹnu ẹ̀kì ẹran bí ó rẹ̀ kọ́. Sórí ló sọ èmi ti wúlò ìyá ìfàlàlà
sọ mọ́ orí àgbà ó sọ dúró ojú àgbà lọ bẹ́ẹ̀ bá mú kí n mú báyìí kí n mú tán báyìí kí n mú kí gbogbo ayé pé mo mú kí n jásẹ̀ ó tẹ̀ lọ́rùn. ẹ ṣe wà ní ìdẹ́mọ̀ náà gidi ẹ kì í ètò ẹgbẹ́ ṣe ń dá yìí nígbà tí mo fún omi tó sọ fún mi pé ìka já o wà gidi tó kí wọ́n ní ọmọ lórí ṣé ìwọ ò lè yọwọ́ ni. Fákàyọ̀ iṣẹ́ tí ń bẹ̀rẹ̀ àmì lọ́wọ́lọ́wọ́ ẹ̀ bí n bá sí ọ̀rọ̀ sọ sí ọ yóò sì máa ṣiṣẹ́ lórí èsì. ẹgbẹ́ lórí ibu ni olórí ibu tó lóò lákàṣẹ àti àwẹ̀ ọmọ kan tó di gbá rí ìdùn tí ò bímọ rí ọmọ yìí tá a rìn àdúrà ní ìdí tí ò bímọ rí tán àbílú rẹ̀ tó bìlú ẹ̀ ń tà àfàbílú rẹ̀ tó tún kọjá wájú wa tó fún wálẹ̀ tó kọjá lọ. jọ kí wàá ní gbogbo bóyá iṣẹ́ tó ní bẹ lára rẹ̀ tó bá ti lè jọ fẹ́ mi tá a wà yìí màmá kò ṣe wà lọ́rẹ́ lóòótọ́ bóyá lọ fẹ́. ìtì kí mo ti dẹ́pọ̀ olúkọ́rọ́mọjọ́ mo ti pẹ́kú mo ti dàdúdì ọ̀nà mo ti pẹ́yẹ mo ti dẹ́pọ̀ kẹtẹ́rìtẹ́rì tí bẹ́rẹ̀ ìkùlé wọ́n fi mo ti parọ́kọ́ dúdú kan mọ̀dúmọ̀dú mo ti pa mo ti kó mo ti là mo ti bẹ́yẹ kí tí ṣe máa bẹ́ẹ̀ dé mo bẹ́ẹ̀ tí ṣe máa bẹ́ẹ̀ lù. o fẹ́ jírí dábò tí eléyìí jẹ́ ẹ̀sùn òfin tó gbé ẹ̀sìn àwọn òjò ní olóògùn jù ọ̀rọ̀ ṣé ló fi tó ṣe alágbálẹ̀ yẹn pariwo kí n kò ká ikú tó fẹ́ kú ní nǹkan la jáàjá o kí n má bàa jásẹ̀. àjọ jásẹ̀. ṣé mo kọ́ nípa rẹ̀. àníjọ jáwọ́ ni. àníjọ jáwọ́. àníjọ jáwọ́ ni. ó sùn àbó sùn. ìyẹn ìṣòro sùn wọ́n ti gbórun lójú ìwọ náà sùn. ó sùn wọn àwọn ẹjẹ ti gbórun lójú ẹ báyìí báyìí. ṣé kò fẹ́ sọnù. àjọ sọnù àná ò sùn sẹ́. ṣé o sọnù pẹ̀lú ìwé tó ń ṣe. kò sí wàhálà àná òró oorun sùn sẹ́. olùgbàbọ̀pẹ̀. ẹ di padà olùpẹ̀ tó pè kò dán lóhùn. ẹ sọ fún ìrìn àwọn. tó bá fẹ́ yọ ọwọ́ mi kúrò níbi ọwọ́ rẹ yọ yà yọ apá rẹ tó mọ yọpáyọpá yọ apá rẹ kúrò níbi èjìká rẹ apá rẹ wà lọ́wọ́. ṣé ìwé tó fẹ́ ní kásá dojú ìjà pọ̀. ìdílé yájọ máa sàṣì má sùn. wọ́n gbẹ́yìn ọ̀yà. ẹni ọmọ. kò sọ ọ̀gá ewu lọ ibi tó ṣe bá mi fa báyìí. wọ́n ní ọmọ sùn. kí n má sùn. ikú pa. ikú pa. pẹ̀lẹ́ ọmọ àgbà wọn ní oorun. ikú pa. ó ti di pa. ó ti di pa. pákúrúpá. ó ti di pákúrúpá. àní wọ́n sùn. ọ̀yà ló fẹ́ sùn. àwọn tara ẹ̀ fẹ́ gbé àwọn tara ẹ̀ fẹ́ yà kí ọ. kó yá dúró yá dúró. àbójà wọlé. wọ́n lọ sàṣì. kúfọ̀nà pátápátá là fọ́jú kùnàkùnà là dẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tán ìjà ní dálẹ̀ ọmọ táwọn tí ó dẹjọ́ kéèyàn fẹ́ kan lù pa lónìí lọ́ọ́ ráyè mọ́ àyè ìní sùúrù mọ́ lónìí báyìí lọ́ọ́ ráyè mọ́. àtúkù rẹ̀ rọrùn ọlọ́kíá. ìfàlànà. Fákáyọ̀dé ìfàlànà. Fákáyọ̀dé wọ́n ti fọ́ mo fẹ́ pa alẹ́ gẹ̀ẹ́ni. kí ló dé. mo màmá ni èsì gbẹ́jù. ìfàlànà ìyọ̀mà kí bínú tán dákun ó sì àrùn pé ẹni tá bínú sí a fẹ́ tán díẹ̀ ó mọ̀ sọ́mọ̀ pé ọ̀rẹ́ méjì tó bá ti wà wọ́n ti di mọ̀lẹ́bí tó ṣe àfọ̀ tán ìjọ tó bá kú lóòótọ́ nǹkan. ẹ ó kú ọkùnrin kú rẹ̀ náà. àṣàfà ayé o. àṣàfà ọ̀run. àṣàfà ayé o. àṣàfà ọ̀run. àṣàfà ayé o. àṣàfà ọ̀run. ẹ̀yin tó láyé ẹ̀rọ wá ẹ̀yin tó láyé ẹ̀rọ wá ẹ̀yin tó láyé ẹ̀rọ wá. ìfàlànà ó já olóògbé burúkú lẹ́dàá o. ó sọ lórí. ó sàn jù o. ó ti ṣubú balùwẹ̀. àpàtì ń ta lórí mi ibo ló rò pé. ó tó níbo ó tó. èdìdì mọ̀ pé èdìdì mọ̀ pé. elégbèjà àdó. ó ń dà. ó ní mò ń wò. orí ẹ̀bù ṣé nígbèjà àdó lélẹ̀ ni àṣàfà ayé tí mo pè ní bọ̀ yìí ó yá máa bọ̀ ó dé inú ọ̀há. olóòjì èmi mo tún padà jù ó rí ilé tí mo ní. Fálànà wọ̀nà wò nígbà tó a fẹ́ lẹ́bù lánàá tó di pé o ti fi odidi apárí ìgò lákì tó ti fi lẹ́bù o ti mọ̀ pé àgùntí òyìnbó jí ló máa jí. Fálànà.
mojúbà ayé mojúbà ẹ̀yin tó láyé ìgbà ẹ̀yin tó láyé ìgbà ẹ̀yin tó láyé ìgbà Fálànà mo gbé Fálànà bàbá mi o Fálànà. Bàbá mi o ẹ gbà mí o. wọ́n sì wò sọ̀sọ̀sọ̀ wọ́n gbowó sínú àfọ̀dọ̀ náà mi wọ́n wò mí wọ́n gbèrú mi látẹ̀yìn amẹ́ríkà tí ó tẹ̀lé ọmọ mi ọ̀pọ̀ àyíbọ̀ pààyàn tí ó pọ̀ àwọn ọ̀tá ìyẹ̀yàn sílẹ̀ ẹni tó bá pa gúnlógún kò ní kádùn ìrìn ẹni tó bá pa kàlàmọ̀gbò kò ní kásù béèyàn wá lọ́wọ́ nínú wúlàwúlò kò ní pọ́dún mẹ́ta àdáná fi ń pajá ògún bájá bá pogún ọdún láyé wọ́n fi pọ̀gún ni wọ́n padà fún tòun pọ̀gún ni wọ́n gbẹ̀san kílẹ̀ tó sún lónìí wọ́n pààyàn tó mẹ́ta nínú ìlú wọ́n pọnú olú wọ́n pàṣẹ ẹ̀dì wọ́n pa gbogbo àwọn tí bá tó bá nínú ilé wọn wọ́n dàbí ìsànpọ̀n náà ní dandanwó yìí wọ́n pààyàn tí ó pọ̀ o ẹ má tẹ̀jẹ̀ èèyàn lẹ̀ o. kó tó di pé ẹ pààyà níwẹ̀. ta ló dákọ̀ ìyá níwẹ̀ kọ́ ládé kí arúgbó ni ṣé máa dákọ̀ ìyá níwẹ̀ mo ní wọ́n pààyàn tí ó pọ̀. ṣe rí bàbá mi mo fẹ́ jẹ́wọ́ fún yín. ìwọ lọ bá. èmi kọ́. kí ló fẹ́ sọ. ṣe rí bàbá mi èmi kọ́ mo pa o torí pé fọnà sọ wá di ẹran níjọ́sí tí ẹ fi bá wa wí àti bá yún ní èkejì mi ti ń sáré kókó abínú. kí ta ní kú. ní èkejì mi ti ń sáré pé kíkú fọnà kú. ó bá lọ gbé kókó abínú ẹ sì máa wo mo ní má fọ kókó abínú o má fọ kókó abínú o kódà mo tún pe àwọn ìgèdè kan pé olúwa àsàfà láwùjọ ọ̀run pé kò gbọ́. olúwo ta la àsàfà. olúwa àsàfà lóde ọ̀run. àsàfà. kejì Ọ̀rúnmìlà ló bá ní. gbọ́dọ̀ orí burúkú tó sọ́sẹ́ pè fún ọ ní àsàfà ní kejì Ọ̀rúnmìlà lóde ọ̀run. mo ń kọ́rọ̀ rẹ. kókó abilé ló bá dojú ẹ̀bọ̀lẹ̀ ló bá tẹ̀ fún. kókó abilé wọ́n bẹ̀ ọ̀rọ̀ mi. ló porúkọ ẹ̀ sí pé kú fọ́ náà kó kú ẹ sì mọ òun gbà tó fọ́ tó mo bá sáré wọlé bá ní mọ̀ ṣe báyìí nígbà tí ó ti lálẹ́ tá a sùn. ẹ ti fọ́ kókó abilù. ó ti fọ́. ẹ fi sàṣekú fọ náà. ìgbà tó wá yá ìgbà tó wá sùn lóru ló bá di pé kú fọ́ náà àlùjọ ní kankan wà bí òkú ńlá ló bá fọ́ lọ́rùn pa tó ṣe pòun tó wá fẹ́ fún mi náà lọ́rùn pẹ̀lú ó tó bẹ́ẹ̀ mo kò wọnú àwọn ìgèdè tẹ́ ẹ̀kọ́ mi nìkan ni òtúrọ̀ oríkọ̀ kẹta tí màá sọ báyìí ọmọ ẹ̀fọ́ kọ́ kí ni àbáwọlé wọn á fún lọ́rùn pa mọ́ bẹ́ẹ̀ kódà bí mo ṣe wá pa àlùjọ nù tán ìkejì mi òkú ẹ̀ wá dìde wá bá mi pé òun fẹ́ wá mú yín sọ́dọ̀ kẹwàá kí òun ní àárín ọ̀sẹ̀ kan bí lẹ́yìn ọ̀sẹ̀ kan ẹ̀ mọ̀ padà bọ̀ lé pé òun ò fi wálẹ̀ ọ̀bẹ̀lọ̀kọ̀ mi ti balẹ̀ pé kò kú. tó túmọ̀ sí pé tó ń sọ ni pé ẹ̀yin lẹ́lọ́rẹ̀ sàṣì kúfọn náà. òun ni kíkọ. àforídè pẹ̀lú kúfọn náà. tí ẹ bá ṣe pé ẹ̀yin yóò lórí burúkú ọmọ tó ń fàgùn mọ́ mú gàrí báwo lórí burúkú bá ń ṣe ìpàdé ẹ̀yin lájì wọ́n lọ́ọ́ jẹ́ lága o ẹ wà lọ́ọ̀rẹ́ gbé tọ́jà pé ẹ̀kan lọ́dún lèyẹn gbọ́dọ̀ fọwọ́ kàn ẹ̀yin lẹ́fà jọgọdí fi jálè yín lórí. sórí ibu ni ọ ni bẹ́ẹ̀ lórí fún sọ̀hún. ẹ ti fa wàhálà ẹ ti fa jọgọdí ẹ ti fi kìlúkì ẹgbòhùn òní ẹ ti fọpẹlọpẹ ẹgbòhùn ọpẹ abájọ tó fi sọ pé àwọn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé màálù nìkan lẹ́nu kò tí máa ń sun mí bọ́tọ̀ níta ẹ̀fà yìí kúfọ̀ náà ẹ̀yìn sàṣì àforí dẹ̀ pẹ̀lú kúfọ̀ náà ọyá ǹdẹ́ máa lọ ǹdẹ́ kó wájú mi náà kọ́kọ́ dìde a ní òdìdé ńlá dìde máa wọlé lọ ó ti yé mi nǹkan tí ò yé mi tẹ́lẹ̀ tẹ́sẹ̀ yé mi ni. asán ìmọ̀ mi náà fọwọ́ fàjọ gbọ́dọ̀ kó fọná ó sàtàlágbẹ̀dẹ fún bí nǹkan táwọn alágbọ̀nkànmọ̀kan fojú ni ikú tí ń parí tí ń dúró tí ní òfin mọ́ làkàlàkà fẹ́ lóyún sọ́lẹ̀ gbọ̀n.
èmi tí wọ́n jẹ́ bàbá yẹn kan ti bá dánrú ẹ̀wọ̀n yìí máa sáré tẹ́sí nílé kan ti lẹ́nu. èmi tó láyé làmí lọ́yẹ̀ nǹkan burúkú ni kí wọ́n jẹ́ sí òtòdú ìyá rẹ̀ lọ́sọ̀rọ̀ alákejì ọgbọ́n wo ni wọ́n dá tẹ́lẹ̀ inú òní tẹ́lẹ̀gbọ́n rẹ̀ ibi tá ti lọ rèé rẹ̀ kó apẹ̀rẹ̀ bẹ́ ga kú fọná yé. ọyọ yára kalẹ̀ ní tó à ń fẹ́ bí. ìjà ọmọ pa sí ọ sí o. ìjà yín àtàyọ ọmọ tó ti fi bí ẹ̀dá mi lọ. ẹ dákun ṣé kí n tẹ̀wà tútù fún ọ ni. sẹ́yìn báyà mi sọ. bára yẹn bá ń gbọ́ korí lè yọ rẹ̀ sọ́kọ jẹ́. wọ́n má fọ̀tọ́ ọnú àkàtọ́ tí wọ́n náà ń ṣe iná tó kó ń tó. báyìí ní lébi bẹ́ẹ̀ ni máa lọ lẹ́yìn tó yẹ inú ẹgbẹ́ kan bí apá ẹja ìmọ̀ sí ọ̀ká. ọyọyọya ṣé yíká. ọ̀rọ̀ yẹn mi. ọyọyọya náà ilé díẹ̀ kọ́mọ́jì náà fọ́rọ̀. ọyọyọya. ẹ ṣe kẹ́ o. dákun sọ́dọ̀ rí wa nílẹ̀. ebe rí pé n tó kú ọ̀nbẹ ló ní bọ́ọ̀bẹ wo ni. ọ̀dà báwọn. ó ní bọ́ọ̀bẹ ni. ọyọyọya. ẹ ká yẹ tiẹ̀ ní. bọ́ọ̀bẹ ìjọ ṣe é pa bí láti ẹ̀kọ́ tà fún ẹni ọ̀dọ́gbọ́n alábì ni wọ́n náà yóò àdúgbò sọ pa bọ́ọ̀bẹ. yẹ àdúró gan-an kí ni mo ṣe wọ́n gan-an tó wà lọ́kàdé rà yìí. bá bọ́ ọkọ tèmi ẹ bá bọ́ ọkọ mi wọ́n ẹ ṣáàjú ọmọ fi wọ́n lẹ̀ sí. wàhálà ti dé mtn sùúrù ẹbẹ tí ẹjọ ń fa nǹkan ló ti lọ òun. ẹ bá wọn bẹ̀rẹ̀ ẹsẹ mo ṣe ti kú òun. kí wọn lẹjọ wò. wọ́n ṣe ti kú òfin yín. ẹ wọ wàhálà yín pọ̀ jàre ẹ̀yìn. ẹ wá gbà mí ni ẹ gbà mí o. Akájí tẹ̀mí bá mi kọjá rẹ̀ ọmọ lára ọ̀rọ̀ àdúgbò ọgbà mi ọ̀rọ̀ àdúgbò ọjọ́ mi ò mo ti dára Akájí mo dára mo dára mo dára. Baby mami, baby mami, Irímọ̀ bẹ́ẹ̀dùn mi lé ọmọ dọ̀lẹ́. Tí ẹ bá wá sí ọ lábàrá tí mọ́dọ̀ sá tọ́lá àbàbọ̀ ọmọ mọ̀mọ́ yẹn tó wá yẹ kí n máa lájà kí n sì ná ajá rẹ̀. Àmọ́ o, wọ́n jẹ́ ọ mọ̀ pé mi náà kìí ṣe rí wọn kékeré lábẹ́rẹ́ mi kéré kìí ṣe mímì fàdíyẹ. Ẹ gbádùn ẹ gbádùn. Tí o sì rí ẹ̀rí fún ọmọ ọwọ́ ẹ̀kú lójú ọwọ́. Ẹsẹ̀ mi. Ọgbẹ́ mi. Ìtọ́jú wọn náà. Yẹ́ mi ọ́. Ẹyin mi. Ọ̀tọ̀ mi. Ó tún ti wọ́n sẹ́sẹ̀ yá mi ṣàánú mi. ó sì ń rú mi lójú. má jẹ́ rú ọ lójú bá tó fọ́. èmi tó sì ń wò yìí èmi nìkan ni mò ń bẹ lọ́wọ́ ìyá àgbà nìkan náà ní sí ń bẹ lọ́wọ́ tèmi náà. torí ẹ̀ mo ṣe ń gbé lọ́dọ̀ ìyá àgbà. ọlọ́run sì wò ó mọ́ ọ nígbà tó ti ṣàlàyé fún un pé bí wọ́n ṣe bí ọ̀rọ̀ bẹ́ẹ̀. àmọ́ orúkọ rẹ̀ wà scary. sọ́sọ́ fẹ́ yáwó ní yọ ọ́ dà mọ́ sí ilé mẹ́bí kankan tó èlò fẹ́ yá lọ́ọ̀rọ̀ àmọ́tò tó fẹ́ kọ́lé
ọ̀sọ̀jọ́ bí dákun àbí tó fẹ́ ṣáájú orí ìdàgbò lórí ọkọ̀. Dárúsọ̀.